Èmi Àjàgbé Onigba tọ́. Àbí àpẹẹrẹ kí lélẹ̀? Èmi ọmọ abẹ̀wò díẹ̀ bí àrùn ní gbọ́mọdé. Èmi Àjàgbé Onigba tọ́. Wọ́n wá sí tán tí wọ́n jò. Mo ń bọ̀ lọ́nà. Àjàgbé. Ìwọ ni ìwọ̀n ará olókun. Bẹ́ẹ̀ni rẹ sọ̀rọ̀. Olúwa lè jó lọ́gán, kí wọ́n kó jágun máa tẹ̀. Kí ló dé? Onígbà fẹ́ ló fi sọ̀rọ̀. Ìwọ lọ gbé náà wojú ẹkùn láì ṣẹ́wọ́. Oníṣègùn tó gbójú bọ́ ẹ̀ ní tọ́síkìdì lọ́yà. Ó dẹ̀yìn ká tún fi kára wọn. Ọlọ́kà mi dà. Orí kò dé èrò wá dé. Ìgànmọ́dé àfìlìjà ọlọ́pọ̀ níṣẹ́rí. Ìgànmọ́dé. Kí wọ́n jèjì kémi jèjì kí tàtọ́kùn ọ̀pọ̀ ọ̀rá.